glory. Olorun Mustafa o lo mu se bi oba. Olorun Mustafa o lo mu se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la se ri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu se bi oba. Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oruko Jesu nibi to wa ti oro ide ba e loruko Jesu lekan anu sifo nbe amen. Olorun awon Olorun to po ni pa ti agbara ase to fun mi ni mo lo bi iranse iba gbagbo pe otito le ran mi ni oruko re ni mo so fun pe aye re ma dara amen. Mi o mo condition to wa bayi amo kile o to su wa re rin ayo amen. Mi me ti gbogun ti o mi me ti di olowo ti di olona to ni ko mo de yara ogo e loruko Jesu orun abawi amen. Mi mo to ti sonu sugbon loruko Jesu a o da ko lo re pada amen. Wa korin ayo amen. Yo de dara fun o amen. Jesu oluwa wa amen. Oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality sebi oba bus stop gbare mu idi obi airport area ni ilu Ibadan. Waka lo si Seed of Christ Golden Church Olorun Mustafa joko si be to nse ninu ri ajo atadua 50 days fasting and prayer apalase fun apostle SMO Mustafa JP baba sebi oba lododun yen ti 2021 gbogbo alase yori eni ni Jesu kepe oye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 21st March the Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akore rin ajo awe atadua ti 2021 yi orere gbogbo to soro se fun o afẹ ti pese iwa laye agbara Olorun to nfo ninu aye apostle SMO Mustafa baba sebi oba yonda agbara igbedide iserere ase yori ataluyo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati sebi oba gbogbo ojo Wednesday bere la ago mefo gbogbo e ninu ijo Seed of Christ Golden Church International lati ore meji Hope Junction tabi Airport Road ese fun olokada pe ti o ti sebi oba le lo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma sebi oba. Olorun to po ni ipa ati agbara eyin ni Olorun e o yi pada gbo mi bi iwo ba gbagbo gbogbo agbara ati ase ti mo n ba yan rin oju ala atoju orun to mo n je idiwo fun eniyan ta ba iru be to ba rin ajo moju oni ni oruko Jesu orun pare amen. Wari anugba amen. Jesu oluwa wa amen. Ati wa ni abala ala bayi a iranse kan ni won laala yi loju ala re olori pe ohun ri pe awon omo won wa lodo ohun be na ni ohun wa ri omo kan o bere si sise awon omo ti mo n sagolo kaakiri ohun ba pe omo na pe se wo lo school ni o ba lo lo si school ohun wa so pe o de tun se le ohun gbiyanju lati ri pe omo yen struggle fun igbe aye e lohun wa so fawon omo pe se ri o omo kan eleyi o to n gbiyanju bi eleyi o loju ese lohun ri pe omo yen dagba nigba ti omo na dagba iyen omo to fi juwe fawon omo e oni si kiyesi o de dabe pe o mu iyawo wa si odun awon mejeji de ti dagba sugbon lekan omo na o si daku ni oju ala re awon eyan wa pe awon setan lati fi se esin loju ala re awon omo na won pada dide sugbon ikilo ni ala ije mo fi omo kankan we omo re rara ko mo ba ti omo re si irin ajo to le fa esin ni ojo ola mo gbadura loruko Jesu omo re oni eyakuya amen. Ikilo patapata ni ala ije fun o sora mo fi omo wo mo mo je ki omo re ko wo egbe kegbe nipa oro enu re loruko Jesu aye oni mu o amen. Kadara won mo woni o yato sira elomiran oni ati tela elomiran a se die sugbon ojo ola o se pataki loruko Jesu eyin abiyamo omo yin adara loruko Jesu amen. Alakeji iranse lohun lala loju ala re olohun ri eja aro ni oju ofurufu won si po ni oju ofurufu oni be ni o ri wipe omi na po loju ofurufu omi na san soke o san si sale
be si ni ko kan wale be ni eja de po ninu ibu na amoju ofurufu ni won wa eja kan ko jabo sile olorun wa wo pe ise olorun yi o ma po o olo ya o lenu be lo de taji eleyi nilo adura ituma laare ni pe oni ogo to po ogo ti aye o mo wo alabalubu omi loke iboko nla ni amo gba ti won je ki ojo yen ko ro le olori eja tumo si ibukun won je ko bo sile o kan wo loke ileri lasan onilo adura mo wo be se ni ko mura sadura ko so fun olorun gbogbo agbara ti nda ibukun mi duro si agbede meji ti o je ki ojo ibukun mi ko ro ti o je ki ri ibukun nla ti o je ki ri orun ko se si ori ise mi oluwa ba nba wi awon orun to se niyan o gboro wa labe orun sisi tori na lo gbadura iye ojo to je iye ojo ori re to ba ye po modun mewa ni o lo gba wo ojo mewa gbo mi dada to ba ye po ti pe ogoji odun lo gba we ogoji ojo eni ba ni eti ki o gbo o ti e mi so ni oruko Jesu mo gbadura orun re o ma si oruko Jesu amen opolopo eniyan won be labe orun to se ti won ba gbadura ada be pe won madura gba amo to ba ngbo mi laaro yi to ye pe labe orun to se lo wa bi woli ni mo soro loni orun ayo re si loruko Jesu amen wa de se bi oba amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo boki ki olorun se di oba olorun to po ni pa ati agbara tani ngbo mi tin wo mi to de gbagbo pe o titọ olorun ma da eniyan lohun mo be olorun mi ti mo se ni osan ati ni oru igbekele mi ati agbara mi oluwa ba mi ran iranse yi lowo gba lowo ani lara ni oruko Jesu onu olowo ojiji oluwa gbede si aye won amen aye ra fo amen wa de ri anugba amen Jesu oluwa wa amen loruko Jesu oro re adayo amen o nilo iranlowo oluranlowo lo ma je ki oro re ko gbo oto ni mo fe lo laaro tele sugba ala ti iranse ila lo ma je ki gbe oro mi jade kankan sele si okunrin kan ta npe ni Daniel ninu iwo mimo okunrin yen o fi ara re ji lati gbadura opolopo igba elomiran gbadura adura re ti gba but o mo opolopo eda eniyan orun ti e ti si amo ko mo o nilo enikan to ma ran lowo o dure na wa o ma yen lo ori eja ati omi to po ni oke amo ko wale ki lo da ogo ti e duro soke ti o wale ki lo de ti orun re se ti iribukun se leri aye e agbara kan wa nbe ko de se pe o ki gbadura opolopo igba ogun dile a ma de lona ogun oru a ma awon kan nbe bibeli pe o ni awon ti nda wa lamu o ni awon emi buburu ti nbe ni orun efesu lo so be ayayayaya awon oba logun pasia awon emi buburu wo ni nbe le orun to n je ki ibukun ko se mo orun ta ni gbo mi to gbagbo bi oluwa ti n be ti emi e wa ni waju oluwa ti emi duro agbara ti o je ki orun ayo re ko si agbara yen loruko o ya ko gbina amen o ni lo dun lowo e ja lo si ti Daniel yen o la wo ka fi te fesu le a ma para sibe jo mi kini Daniel wi li wi ni ori ke wa e fo ikini e ka ise keji e je ki gbo ni ojo woni ni ojo woni ni emi Daniel fi kanu sofo ni ose meta gbako bibeli wi pe Daniel enu ara e lo fi so po fi kanu sofo for good 21 days ki lo nwa nu awe ati adura o nbere o de bebe lodo Eledumare yes emi ko jonje ti o dara ko jonje to dara yes bẹ́ẹ̀ ni emi ko si si ẹran tabi oti wine o wa ti o wa si ẹnu mi o wa ninu problem ninu adura gbigba pipa ara re loju because o n beere nkankan lọwọ ọlọrun kọ de ti ri dahun ti ẹ to ba ni emi ọlọrun
ti agbara Olorun wa ninu aye ti won ba bere ti won ba ti ri down wa duro sibe ni mo ran ti gba kan ti pe du lori ni ti mo ko ti me down ti pe ba nbe lori re to ba down o buru ju ogun idile lo gbogbo ona di eri bi lo mo mo ba lo si ikeji nibi ti won ti pe baba wa apostle Ayodele Babalola won lo be nje kini po ni ilu ojo meta bi titi fi gbohun Oluwa the first day gbohun Oluwa o ah kini sele mo to duro sibe mo so moju nibo di osan ojo keji ti oru ye po oba koja si odo kan bembe nibi eti odo ton ti pe apostle Ayodele Babalola oba lo we bi mo se jade nbe ni mo gbohun Oluwa ojo mo ku nbe nti mo wa lo mo ti ri eni kan gbo mi loni to ba je otito Olorun lo nlo mi ni oruko Jesu iranlowo ma dide saye amen ah Daniel gbadura for good 21 days pelu iponjula ko de sit down ijo won won ti gbadura ti eran e mo ye ori oke lo ti gun yo mo boyo Olorun ti e ti da Olorun ti e pogun lo wa da oro re duro togun ba da eniyan duro o ma so eyan da lai mo se ni amon loni orun ayo re ma si amen angel lo ni lo angel kan ta angel re t'olorun fe lo fun lo ni bi iwo ba gbagbo oro ti mo ran jade o ma di odidi angeli loruko Jesu o ma tu osile amen e ba mi lo si ese ikejila e lo si ese ikejila kilo wi nibo na ni o wi fun mi pe eyo ma beru eh hey nigba to ti wa nbe for many days after 21 days to ti wa nbe kini se bo 21 days ni waju Oluwa titi nbe duwa to wa da be pa duwa ugba asadua re ti gba igba na lo se gbohun ti iran sese wa pe ke se padua re o gba o yes lati ojo kini ti iwo ti fi aya re si lati moye ojo akoko to ti bere ni waju Oluwa po fe ogbo ati oye ni ojo na ni orun re ti si ta ti da Olorun yes ti iwo si npo ara re loju to de o tun jara re ya o tun gba awe o jeun n to da bo ba break pe awe fun lo gba nikan le so Olorun o je nto da awon je ti o te Olorun lo je tori pe o fe ri oju Oluwa awon ka ni won o le gba awe won woju Olorun o gba awe to ba ye pe o stop awe na leyin gba to Olorun ti da lohun ti o mo ti dena ti wa to ba stop awe yen ko ni rasi ri pe adu awon ti gba yes ni waju Olorun re ni waju Olorun re ati da Olorun yes agboro re agboro re emi si wa nitori oro re emi na wa nitori oro re enikan so pe ohun wa nitori oro Danieli ibi ti iwo wa oluwalowo re ma de bo nbe amen yes sugar balogun ijoba pasia ni balogun ijoba pasia eh de mi ni ona ni ojo mokanlelogun angel na ni o ti won gbe iseran for 21 days angeli satani de lona koje ko koja so ri in the school of angels when a class but to ba loye angeli ko le yi o ah gbogbo adua ti a ma gba ni ni ti di ojo Sunday ise angeli o ma wa nbe be ni ise angeli ma wa nbe in fi ojo kan fi oro ise angeli sere ri dafidi ko foro angeli sere o ko fe le ogun ri gbogbo ogun to ja pata lo segun tori pe ko foro awon angeli o mo tan pe na angeli gbogbo won ni class e ti o le jagun ko le jagun yo duro mo woran na ni pa satani de lona yes sugar wo wo Michaeli okan ninu awon olori balogun wa lati ran mi lowo ni ile yoruba awon tan pe n balogun awon jagun jagun ni so iran jagun jagun Michaeli wa sugbon ko yi elomiran o de mo tumo e wa wo market to n gbo yen bo je jagujagu to o ni ye ojo to le fi ja laarin osu kan ojo merin monday nikan o wa nbe sunday o wa nbe sugbon ohun afun ni ojo kan soso lati fi ja ti se ojo sunday la fun lati fi ja oba pe tuesday monday ko ni down tori pe ko n se lai e ki de sojo e oruko Jesu ni ologiri kan lo le pe ni gbogbo ojo o en to ba fe lu angeli o gbodo mo nipa angeli lati ba rin ajo lati fi gbadura o kan ni de poruko angeli nigba ti o le operate so onilu iranlowo enikan onilu angeli kan
ise angeli la ma fi oni se mura sile pelu apere gbagbo re bi iwo ba gbagbo olu olowo to nilo bi angeli o ma yo si aye re amen loruko o ma yo si aye re amen wari anuba amen yesu oluwa wa amen wo engineer ye ka gbo eri kan ka to wonu adura ki lo ja si ewi ewi oruko yin ati bi ti e tin pe Ibrahim Jacob loruko mi lati imota imota leko leko God bless you kini to luwa se fun yin oluwa se nko to po fun mi o ni for over 15 to 20 years in se emi ati onku mi egbon daddy mi ajo si ngu ta mo fe gboro wa kokan owo emi ati awon egbon mi mo fe gbo titi so awa gan ti wa dawon nu se pe awon se juwa lo won lowo lowo tawa gan ti wa dawon ni pe ni kaluku ma se ti e te ba lowo ti se ani so ti ara wa ni awa sha n live life ti wa ni gbogbo last year asha n gbadura an si normal ni en ko wa introduce baba se bi oba yi si wa program yi asha n gbo nkan to wa di nkan ti gbogbo wa n gbo lera lojojumo lojojumo on the 26th of December, which is on Boxing Day, the uncle me a cock pain. Normal old man pain me last year, early last year. Who commanded the pain me? And I said, Mommy, so tell him, Simo tell you. Who commanded the power me? The Akoniko Kiwa, Umba Lafiawa. Mandy, Mandy, lower to me, say, Timmy will lost school money. Money ended, Timony, no, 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 retire won mi na ti retire pe mi nikan na ni mo sponsor pe ti bare ti ni seju ma bere school pada o wa ni nkan to ma n dire lo mi all the time ni e si pe mi na de ma fun ni yen da to di Boxing Day bi ara na 511 o ko pe mi hello my hello sir daddy happy christmas to happy new year in advance o ni e o sha ki mi lo ni e ba lo wo school mi same thing mo man so fun yen na mo so so fun so wa ni okay o ya lo ni I send the whole thing see ko lo make inquiry school ti form won ba yi wa nta either fun 10 year abi fun bsc ko sha se kan ki to le lowo sowo e ki to le da sowo e wa ni lati lo school wa ni lati se gugun kan ti ba ni ki ko se a mo ni ma se sa lo ni okay lo send di lo ni ki lo make inquiry in pass school mo lo make inquiry in pa ya ba tech wọ́n hnd wọ́n ní fọ́ọ̀mù wà online bí i 19,000 ṣá gbà tí mo sọ pé ẹ̀sà 19,000 ni o ní à ẹsẹ̀kẹsẹ̀ kò bá ní ági kò bá mi ṣe rọ́kọ̀ ó tún sẹ́ndì 22,000 sí mi wọ́n ní kí n lọ́ra kí n ní ṣe pé mo wọ school ìgbà tí yẹn ò tún sí fọ́ọ̀mù wọn ò ń ṣe bákan bákan mo tún pè mo tún ṣàlàyé fún ìgbà ẹ̀sà mi ò ní gba ibẹ̀ yẹn báyìí ni ó ní kí n wá bò mí lọ pé kì í ṣàmọ̀ pé kí n wọ skul òun tó lè dá sọ́rọ̀ mi mo ní òkè sa ìgbà tí mo tún lọ síbẹ̀ tí mo tún lọ ra fọ́ọ̀mù owó mi ò tún pé ṣe pé owó tán fún mi mo ti fi wọ mọ́tò lọ owó mi ò tún pé mo tún pé wọn pé àdádì báyìí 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 ni ó tún send another 10,000 sí mi pé ìgbà sàmọ ni àlùwà ṣe owó ìpèyìn báyìí ni ìyẹn náà ṣe ìṣe àlùwà báyìí wọn ṣe bí ọba ṣe o láti gbà yẹn ti bá ti pè wọn fún ọrọ skul pé mo níbi nǹkan báyìí kò ń jiyàn kò ń bá mi ági a fún mi lẹsẹkẹsẹ aleluya nígbà àdúrà ti lè tètè wọ ká gain admission sí ni mò ń gbàdúrà pé gain admission sí so ìròyìn tọlọrun ṣe fún mi kọ lọrun ṣe láti pé ọlọdẹ máa ṣe láti pé ní ọkọ jésù amen ọlọrun tó pọ ní ipa àti agbára àṣẹ tí ò yí padà kó mú ọ ṣàṣeyọrí lórúkọ jésù admission yẹn máa bọ́ sí gbogbo ọmọléèwé tí ń wá admission tí wọ́n bá gbàgbọ́ báyìí lórúkọ jésù ọ̀run kó dìde ìrànlọ́wọ́ àánú kó dìde fáyé ẹ ìránṣẹ́ yẹn kò ní jábọ́ kò ní ṣubú yóò máa pọ̀ sí ni bẹ́ẹ̀ ni yóò rí ẹni tí nílò ìrànlọ́wọ́ tó bá gbàgbọ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí ọlọ́run mi lórúkọ jésù ẹ dìde fún ìrànlọ́wọ́ jésù olúwa wa. Màámi sáré wá gba ìgbàlá rẹ̀ owó kó tó pẹ́. Gbọ́ mi, gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ilẹ̀ ìlérí tí ayé jù ọ́ sí
loruko Jesu o ya lo ile muse re amen loruko Jesu lo ile muse re amen angeli to pere loruko Jesu o ya ko pere ko amen ti iwo ba gbagbo pelu mi to ba le sami loruko Jesu o ya ko pere ko amen sare ba mi kon ni angeli mi be ina koja Olore amen loruko Jesu o ma be ile re wo amen loruko Jesu o ma be ise re wo amen bi o ba gbagbo to ba le sami mama baba mo gbadura angeli ayo to pere loruko Jesu o yo pere kan amen sare pariwo oluwo angeli mi si mi je ki angeli mi o se mi lore sara dura loruko Jesu loruko Jesu loruko Jesu e mi mo ni osan ati ni oru agbara mi eyin ni ko se elomiran ha gbogbo eni gbagbo to ngbo mi orun lowo ayanmo re loruko Jesu oro agbede fun o amen wari anugba amen Jesu oluwawa amen se ari eyin te nbe ni agbegbe apete patapata lati sango eja pade laaro yi ni apete ama asise angeli in de fun o ni o ko angeli kan te lo leni ta ba ti ku nbe odologun eru be ni eni ba ni ko soru ko angeli iwo file ngba ti o mo en ba ni ko sa angeli e file angeli kan ti ma nje ise ayo in release yun na ojo monday ni ise oruko e la npe ni Gabriel ojo monday ni ise ayo ni ma nje iwo lo ka bibeli daada gbogbo ise re panapata in ma nji ise ayo ni be ni jeso meta nu awon to jise fun angel tan pe Gabriel oun lo lo ba Maria oun kan na lo ba Elizabeth oun kan na lo je ise fun Abraham be ni awon ni kin kan so meta nbe ise re po ninu iwe mo Michael o la awon bi to ti ta ti lo awon angel po angel kan wa ti Moses lo ni ile Egypt tan pe ni angel apanirun oni bi ti ise nde woto ba montan pe ni woli wa mo pe class ni se woli paya da busa to ba gbagbo gbogbo alagbara to lo ni ri anu to ni orun re o ayo re o ni sisire iru eni be o ma femi edi amen afi ko dara fun o mo je ise fun o o ku sowo e ja pade laaro lapete ta ba kuro nbe eyin te wa ngbopa ati gbogbo agbegbe ologun eru ka pade nbe ni Gabon Hall ta ba ti wa pari nbe o diye metu ibe lati da oro sori gbogbo eniyan ati si anoti ti yemetu to ba wa yemetu
ya pade ni role oni ago merin ka pade be ka jo gbadura ni bi police station yi metu yen gangan ilu feed yen lati ma pade aye e ma gbo loruko Jesu amen eyin to gbo ma so mo kiyin pe ku adura ana yen le gan ma turi aya gbogbo eni nbo mi mo so fun pe ogun to se laye ko ni gberi mo amen ilere olorun aye re o ma wa si imuse amen odun yen pe o amen ba lo tun dosu to nbo Thursday keji la ma se ni obo mo so eyin ilu to ku e ma reti woli nbo lagbara olorun isoji oyo onkalekun ti lesa na nkalekun be si ni ti sagamu onkalekun but nkan kan sele lowo lowo ti o je kin ti make announcement e ma gba announcement lai pe olorun to da aye ati orun o ma be owo amen o de dara fun o amen se tan sile apere agbo re ma ya si mimo aye re de ma fon loruko Jesu amen send the message to relay 080 820 8888 en te se gbo wa nigba koko loruko yi yo dara fun yin amen para ba le kono ba won sile wa pe sori ele fun adura 070 4178 0219 fun ebe adura ati ibere olorun to da aye ati orun a sile ko ayo fun o amen iwo to lo ma fi sorokan to fe support program yi o fe sen ida mewa abi ore re abo fe ta wuli lo re ko number sile 30 32 67 02 85 agbe Mustafa Solomon Moses jade ni First Bank bo mi dada ti aye ba dide si o tani na lowo o ni dide emi na gbe ogun orun dide nitori re loruko Jesu iranlowo dide saye amen angeli to ma se sana ni ase pari to ma tu o sile nu igbeko awon agba loruko Jesu angeli e ma locate e amen ibi kibi to ko wa ni gbogbo agbaye to ngbo mi loruko Jesu oro adide fun igbeja re amen yo de dara fun o amen eyan lojo bi oni ati e te se wedding anniversary mo gbadura ayo lati ogola o ma jete loruko Jesu amen nti aye gba ninu igbeyawo re ninu aye re ti o je ko ti leri loruko Jesu ada pada fun o amen wa de se bi oba amen to ba lo bi apere igbagbo mo pe agbara ti nbe ninu eje Jesu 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 o ya ko ba sa ninu e amen o ya gbagbara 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 ba ju sile ba idande o ya ba o ya ba ba yanu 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 o ya ba o ya ba o ya ba o ya ba Yeah.
ìgbàgbọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àfi kó ṣe iṣẹ́ àmì àti ìyanu ẹni tó rán mi níṣẹ́ jésù ni orúkọ rẹ̀ ẹ̀yin ni mo rán níṣẹ́ sí gbogbo àgbáyé níbi tí a ti ń gbọ́ mi ibikíbi tó kò wà lọ́nà kọ́nà tó gbà tó gbé ń gbọ́ mi àbí tó gbé wò mí mo wọnú má jẹ̀bú ìpè mo sọ̀rọ̀ bí ìwòlé ọlọ́run àlàyé lórúkọ jésù àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn ó máa ṣe wọ́ndà ó máa ṣe yanu gba ìyanu rẹ̀ gba bóyá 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 gba ayé àfọ̀ ó máa dára fún ọ ìran ayọ̀ máa ṣẹ́ mọ́ lára ogó rẹ̀ á jáde wàá rí ànúgbà bẹ́ẹ̀ ni yóò rí wàá dẹ̀ ṣe bí ọba jésù olúwa wa ìgboyà àti ìgbàgbọ́ ni kò fi wípé èmi gangan lè rí kàn.